mẹ́kù ìgèrè mẹ́jà kò jẹ́ ní jẹ́ dà wọ́n sódò tọ́jà lọ mẹ́kù lálẹ́ odò ó ṣe o. ọmọ aláṣẹ mo dé gbogbo ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yé lọ́ta ẹnu ẹ má fàròyé kéwì mi dànù. ó yẹ ẹja rẹ̀ Ìbàràpá ẹja lọ kí wọn ẹja kí wọn pálá bí àkọ́bí ẹja kí wọn kú ọjọ́ méjìjọ́ mẹ́ta ẹlẹ́gbẹ́ ẹja jọrọ Èrúwà. ìlú kan bẹ ní Ìbàràpá Èrúwà ní jẹ́. mo kí yín ẹ̀yin ọmọ olókè méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó lórúkọ tó yàtọ̀. ìlú Emmanuel Bámifẹ́wé, ìlú Ọ̀jẹ́nìkẹ́, ìlú Ayọ̀ Ọ̀jẹ́níyì náà ni mò ń wí. ìlú Kúnlé Gbọ́lágùn tẹ̀ ní bárẹ́kì ọ̀gá mi tó lọ rèé sùn. mo kí yín gbogbo ọmọ àkọlù gbogbo ọmọ Èrúwà pátápátá. gbogbo ẹni tó ń bẹ lé àtàwọn tó wà ní diaspora. tẹ́ ẹ bá ń gbóhùn mi ọmọ aláṣẹ ló ń kí yín ní tilé toko. àlàbá yín tí ò ní méjì rí ó lẹ̀ sì kú kalẹ̀. ni mo kí yín ọmọ Èrúwà òjòkó ẹ̀yin ọmọ agbẹdúdú orí òkèlè. àkọ́gàgàrà kì í kọ́ lẹ́rúwà gbé ní dájọ́ wọn. ìyẹn lọ́jọ́ ọjọ́ wọn àná. lọ́lọ́dẹ ìsẹ̀yìn kọ́ wọn ní. àkọ́gàgàrà kì í kọ́ lẹ́rúwà gbé ní dájọ́ wọn. agbẹnidájọ́ olókun a sì dátọ́ lọ́sà. ilé baba tó bí yín lọ́mọ. lèkélèké gbàràdá adáfun fún ilé baba tó bí yín lọ́mọ. mo kí yín ọmọ Èrúwà òjòkó. ẹgbẹ́ yín lọ́mọ agbélé lọ́ọ́ dáró. àlùkòrèlé lọ rèé kò sùn. lékèlékè gbàràdá òmùrèlé lọ́ọ́ kẹ́sùn. mo kí yín ẹ̀yin ọmọ gẹ̀ǹgẹ̀yìn. ẹgbẹ́ yín lọ́mọ olókè ká àdúró bọ́ ṣe fẹ́ yín lọ́mọ olókè ká àbẹ̀rẹ̀ bọ́. ẹ̀yin gan ni wọ́n ń kì lọ́mọ olókè àbọ̀ fọ́hùn. mo kí yín ẹ̀yin ọmọ bá ṣẹ̀ kú. ọmọ agbẹdúdú orí òkèlè. ẹgbẹ́ yín lọ́mọ onígbòdògì tí ń ṣeré níta àyà ìkiri. mo kí yín ọmọ ọ̀dẹ̀ndẹ̀yìn. ọmọ òkè àdòrò gbèmí wọ́n òkè léèlé. mo kí yín ọmọ wẹ́ẹ̀wẹ́. mo ní mo kí yín ẹ̀yin ọmọ olókè méje. òkè ọba ṣẹ́kù òkè ní òkè ní òkè ní. ọba ṣẹ́kù òdòdó bàbá ẹ̀rù akéré fọbatúra. òkè akọlù òkè ní òkè ní òkè ní. òkè apáńpá náà ń kọ́ ṣe bára òkè ló wà. òkè òkè lé òkè ní òkè ní òkè ní òkè ní. òkè òjòkó ń bẹ léwùúwà bẹ́ẹ̀ ní òkè ní. òkè òkè lé ń kọ́ òkè wẹ́ẹ̀wẹ́ onígbà kóró ara òkè ló wà. báwa ń sọ nípa òkè òkè akọlù ń kọ́ tó bá o gbọ́dọ̀ wò. àwọn òkè rìbìtìrìbìtì ló yí ó ní ìlú ká. mo kí gbogbo ọmọ Èrúwà ní tilé toko